Hello and good evening. Here's the national news on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Tobi, Owoaje. First, the headlines. Alleged faces behind Oyeolorun kidnapping unveiled as federal government arraigns 3 on 10-count charge. Federal government approves fourth national strategy to combat organized crime. Tinubu signs executive order to regulate virtual asset, sets up digital economy council. Makinde confers beaded crown, presents instrument of office to the Oniru of Komu. Those are the headlines, now the news in detail. The federal government has unveiled the identities of 3 men allegedly involved in the abduction of school children and teachers in Owerri local government area of Oyo State, arraigning them before the Federal High Court in Abuja on a 10-count charge bordering on kidnapping, terrorism-related offenses, concealment of information, incitement, and illegal mining. The defendants are Abdulrazak Umar, also known as Abu Khalifa, Yunusa Musa, also known as Yunisa bin Musa, and Shamsu Adamu Sani, also known as Abu Itisar, all of Suleja local government area of Niger State. According to the charge sheet filed before the court, the trio allegedly conspired with Mohammed Sani Jubrin Mohammed Ibrahim Kabab between January and May 2026 to kidnap the school children, teachers in Owerri local government area, contrary to the Terrorism and Prevention Prohibition Act 2022. They were also accused of aiding the abduction, concealing information about the alleged masterminds, and failing to report the planned attack to the security agencies despite having prior knowledge of it. The federal government has approved Nigeria's first national organized crime strategy, a comprehensive framework aimed at strengthening coordination, intelligence sharing, and collective action among security, law enforcement, and other relevant institutions to combat organized crime. Developed by the federal government in partnership with the United Nations Office on Drugs and Crime, UNODC, the United States government, through the Bureau of International Narcotics and Law Enforcement Affairs, INL, and other stakeholders, the strategy is expected to provide a unified national response to emerging threats from organized crime. Speaking today at the validation ceremony in Abuja, the national coordinator of the National Counterterrorism Center, NCTC, Major General Garba Laka, described organized crime as one of the most serious threats to national, regional, and global security. He said crimes such as terrorism, drug trafficking, human trafficking, illicit financial flows, cybercrime, maritime crime, corruption had become increasingly interconnected, undermining governance and economic development and public safety. President Bola Tinubu has signed the Presidential Executive Order on Virtual Asset Coordination 2026, establishing a new interagency framework to harmonize the regulation of virtual assets and strengthen oversight of Nigeria's rapidly expanding digital economy. The executive order, which takes immediate effect, creates a virtual assets council to coordinate the activities of key financial, revenue, security, and regulatory agencies, with the aim of protecting citizens from fraud, combating money laundering and terrorism financing, improving revenue collection, and encouraging responsible innovation in the virtual asset sector. According to a statement issued today by the President's Special Advisor on Information and Strategy, Bayo Ononuga,
The order was signed pursuant to the Section 5 of the 1999 Constitution to address growing regulatory fragmentation as virtual assets increasingly cut across traditional boundaries of currencies, securities, commodities, and payment systems. The presidency said the absence of coordinated oversight had created loopholes exploited by fraudulent and unregistered operators, exposing Nigerians to financial losses, cybersecurity threats, data privacy risk, and other criminal activities. The Independent National Electoral Commission (INEC) says it is considering conducting a comprehensive audit of its electoral technology systems and staging a mock presidential election as part of preparation for the 2027 general election. INEC Chairman Professor Joash Amopita-San disclosed this while receiving the British High Commissioner to Nigeria, Dr. Richard Montgomery, during a courtesy visit to the Commission's headquarters in Abuja. He said the proposals were informed by lessons from the 2023 general election, particularly concerns over the reliability of election technology. He explained that although the proposed exercises were not originally captured in INEC's budget, the Commission will explore ways of implementing them because of their importance in strengthening credibility of future elections. The Supreme Court has reinstated the final forfeiture of 7 high-value properties linked to former Governor of the Central Bank of Nigeria, Godwin Emefiele, overturning a Court of Appeal judgment that nullified the order and directed a retrial. In a unanimous decision delivered today, a 5-member panel of the Apex Court, led by Justice Ibrahim Solawa, allowed the appeal and set aside the judgment of the Court of Appeal, Lagos Division, Channels TV reported. The appeal court had earlier nullified the final forfeiture order granted by the Federal High Court in Lagos and ordered the case to be heard afresh. However, the Supreme Court restored the trial court's decision, effectively returning 7 properties to the federal government through final forfeiture. The ruling also brings to closure Emefiele's legal challenge against the forfeiture order issued by the Federal High Court. Oyo State Governor Engineer Seyi Makinde has formally conferred a beaded crown and presented the instrument of office to the Oniru of Komu, His Royal Highness Oba Jonah Awujola Oluboyega Kolade II. This was as the governor equally reaffirmed his administration's commitment to strengthening traditional institutions as critical partners in governance and grassroots development. The conferment today officially elevates Oba Jonah Awujola Oluboyega Kolade to the status of a beaded crown monarch, indicating major new chapter in the history of Komu in Itesiwaju local government area of the state. Six of the 11 gubernatorial aspirants who contested in All Progressive Congress (APC) primary elections in Oyo State have rejected Senator Sharafuddin Ali as the gubernatorial candidate of the party. The 11 aspirants who contested the gubernatorial primary election in the state are Chief Adebayo Adelabu, Dr. Adewale Karim, Dr. Muyiwa Badigeshin, Barrister Akim Agbaje, and Engineer Akim, among others. However, 6 of the 11 aspirants have expressed their displeasure over the choice of Ali by the party. The 6 aspirants who said they are not happy by the decision include Engineer Akim Alao, Engineer Rauf Olaniyan, Dr. Ayobami Lamidi Adeshino, Barrister Akim Agbaje, Mr. Ololade
Bakari, Barrister Musubao Ashanike. The aspirant claimed that the party did not follow the due process in the choice of the candidates. And that's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. The federal government has unveiled the identities of 3 men allegedly involved in the abduction of school children and teachers in Owerri local government area of Oyo State, arraigning them before the Federal High Court in Abuja on a 10-count charge bordering on kidnapping, terrorism-related offenses, concealment of information, incitement, and illegal mining. President Bola Tinubu has signed the Presidential Executive Order on Virtual Asset Coordination 2026, establishing a new interagency framework to harmonize the regulation of virtual assets and strengthen oversight of Nigeria's rapidly expanding digital economy. The Independent National Electoral Commission, INEC, says it is considering conducting a comprehensive audit of its electoral technology system and staging a mock presidential election as part of preparation for the 2027 general election. Oyo State Governor Engineer Seyi Makinde has formally conferred a beaded crown and presented the instrument of office to the Oniro of Komu, His Royal Highness Oba Jonah Awujola Oluboyega Kolade II. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. I am Tobi Owoaje. Thank you for listening, and God bless you. West Radio 89.3 FM Kànga Àgbẹ̀màgbẹ̀. Ẹ káalẹ́ o, àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sétí gbọ́ yín láti ìkànnì Kànga Àgbẹ̀màgbẹ̀ Wells Radio 89.3 FM ti akalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Oyeolorun Adegoke ni oníròyìn yín. Ṣáájú ẹgbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn ènìyàn tí wọ́n fẹ̀sùn kàn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé Oríire wọ́n ti fojú wọn hàn sóde bíjọba àpapọ̀ bí wọ́n ṣe fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta hàn níwájú ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn 10 èyí tí wọ́n fi kàn wọ́n. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti buwọ́ lu ìlànà àti ète àkọ́kọ́ orílẹ̀-èdè yìí láti fi gbógun ti ìwà ọ̀daràn. Tinubu buwọ́ lu ìwé àṣẹ láti mójútó dúkìá orí afẹ́fẹ́, ó ṣètò àwọn ìgbìmọ̀ tí wọ́n mọ̀ rí sí ọrọ̀ ajé ìgbàlódé díjítà. Mákindé gbé adé àti ohun èlò ẹnu iṣẹ́ lé onírò ti ìlú Kọ̀mú tuntun lọ́wọ́. Ní báyìí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣíṣọ lójú àwọn ọkùnrin 3 tí wọ́n fẹ̀sùn kàn fún pé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì ṣètò àfihàn wọn níwájú ilé ẹjọ́ gíga àpapọ̀ eléyìí tó wà nílùú Àbújá lórí ẹ̀sùn 10 tó ní í ṣe pẹ̀lú ìjínigbé, ìgbésùnmọ̀mí, ìwakùsà lọ́nà àìtọ́, ìpamọ́ àlàyé àti ìròyìn tó fi mọ́ àwọn ẹ̀sùn mìíràn. Àwọn olùjẹ́jọ́ náà ni Abdulrazak Umar, ẹni tí wọ́n tún mọ̀ sí Abu Khalifa tàbí Abu Khalid, tó fi mọ́ Yunusa Musa, wọ́n tún mọ̀ òun náà sí Yunusa bin Musa, àti Shamsu Adamu Sani tí wọ́n mọ̀ òun náà sí Abu Itisa.
gbogbo wọn náà ni wọ́n wá láti ìjọba àbílẹ̀ Suleja ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ eléyìí tó wà níwájú ilé ẹjọ́, ẹ̀sùn wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta dì pàǹpápọ̀ pẹ̀lú Muhammad Sani tó fi mọ́ Jibrin Muhammed àti Ibrahim Kabib láàrin oṣù kínní àti oṣù karùn-ún ọdún 2026 láti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire eléyìí tó lòdì síwèé òfin tó dènà mọ́ ìgbésùnmọ̀mí tọdún 2022. wọ́n tún wáá fẹ̀sùn kàn wọ́n fún pé wọ́n ṣe ìpamọ́ àlàyé àti ìròyìn nípa àwọn tí wọ́n fẹ̀sùn kàn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gangan tó ń ti bí wọ́n ti ṣe kùnà láti fi ètò ìkọlù ọ̀hún tó àwọn àjọ aláàbò létí pẹ̀lú bó ti ṣe jẹ́ pé wọ́n nímọ̀ nípa rẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti buwọ́ lu ìlànà ètò láti gbógun ti ìwà ọ̀daràn tó jẹ́ àkọ́kọ́ irú ẹ̀ orílẹ̀-èdè yìí lórí àlàkalẹ̀ àti fikún okun àmójútó ìgbésẹ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìgbésẹ̀ àwọn aláàbò agbófinró tó fi mọ́ àwọn ìgbìmọ̀ tọ́rọ̀ kàn mìíràn láti lè gbógun ti ìwà ọ̀daràn. Ìgbésẹ̀ ọ̀hún tó wáyé nípasẹ̀ ìjọba àpapọ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé tó ń rí sí ọ̀rọ̀ oògùn àti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Amẹ́ríkà nípasẹ̀ àjọ tó ń gbógun ti oògùn olóró wọn àti àwọn èèkàn tọ́rọ̀ kàn. Ìlànà ọ̀hún ni wọ́n ń retí kó pèsè èsì kan ṣoṣo láàrin àwọn ìdúnkookò tó ń ṣẹyọ látinú ìwà ọ̀daràn. Lákòókò tí wọ́n wá ń sọ̀rọ̀ lónìí nílùú Àbújá, alákòóso àjọ tó ń gbógun ti ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí yan àjọ NCTC ọ̀gágun Garba Laka ó ṣàlàyé ọ̀rọ̀ nípa bí ìwà ọ̀daràn bó ti ṣe jẹ́ ọ̀kan lára àwọn ìhàlẹ̀ àti ìdúnkookò alágbára sí orílẹ̀-èdè tó ń ti ètò ààbò. Ó wá tọ́ka sí àwọn ìwà ọ̀daràn bíi ìgbésùnmọ̀mí, ṣíṣe fàyàwó egbòogi olóró, fífi ẹ̀tàn tani ṣoko ẹrú, jìbìtì orí ayélujára tó ń ti ìwà ọ̀daràn lórí omi àti ìwà ìdíbàjẹ́ mìíràn. Ó pe òun náà bó ti ń pọ̀ sí i ó sì ń wọnú ara wọn ní bẹ́ẹ̀ ló tún ṣe ìpalára fún ìṣàkóso ìjọba àti ìdàgbàsókè ọrọ̀ ajé tó fi mọ́ ètò ààbò ìlú. Ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́ lu ìwé àṣẹ ìjọba àpapọ̀ lórí àkóso dúkìá orí afẹ́fẹ́ ìyún virtual asset lédè Gẹ̀ẹ́sì tọdún 2026 pẹ̀lú ìdásílẹ̀ àlàkalẹ̀ àti mú ìṣọ̀kan wà nínú àmójútó ìlànà dúkìá orí afẹ́fẹ́ ọ̀hún tó fi mọ́ fífi kún okun àmójútó ọrọ̀ ajé ìgbàlódé díjítà tó ń gbòòrò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé àṣẹ ọ̀hún tí wọ́n buwọ́lù ló bẹ̀rẹ̀ sí ní múlẹ̀ lójú ẹsẹ̀ tó ń ti ìdásílẹ̀ ìgbìmọ̀ alámòjútó alákòóso ètò ìṣúná owó tí wọ́n bá ń pa wọlé tó fi mọ́ ti ètò ààbò àti àwọn àjọ alámòjútó wọn pẹ̀lú àfojúsùn eléyìí tó ní í ṣe pẹ̀lú dídáàbòbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ jìbìtì, gbígbógun ti lílu owó ìlú ní pọ́npọ́ tó ń ti dídènà mọ́ ìṣúná àwọn agbésùnmọ̀mí lọ́nà tí ó fi mọ́ rí sí ìmúdára owó tí ó mọ̀ wọlé àti ṣíṣe kóríyá fún àwọn oníṣẹ́ ọgbọ́n àtinúdá lẹ́ka dúkìá orí afẹ́fẹ́ náà. Gẹ́gẹ́ bí ohun tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìròyìn fi léde lónìí, ìyún ẹni tí í ṣe Báyọ̀ Nánúgà, ó pe ìwé àṣẹ ọ̀hún ó ló jẹ́ bí buwọ́lù lórí àwọn ohun tí ń ròkè lẹ́ka dúkìá orí afẹ́fẹ́ ọ̀hún tó ń ti ọ̀rọ̀ ìjọba àpapọ̀ lórí àìsí àbójútó tó ti dàbí ohun tó ti fa àlàfo eléyìí táwọn oníjìbìtì ń lò tó sì ń fa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ipò ìpàdánù ìṣúná tó ń ti àwọn ìwà ọ̀daràn mìíràn. Àjọ olómìnira tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí yan àjọ INEC ó ní wọ́n ti pé àwọn tí ń ṣàgbéyẹ̀wò ọ̀nà àti gbé ìgbésẹ̀ àyẹ̀wò ọ̀rìnkìnìwín lórí ètò ìmọ̀ ẹ̀rọ fún ètò ìdìbò ààrẹ àti ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí ètò ìdìbò gẹ́gẹ́ bí lára akitiyan ìgbáradì wọn fún ètò ìdìbò gbogbo tọdún 2027. Alága àjọ INEC ọ̀jọ̀gbọ́n Josh Amopitan ó ṣàlàyé ọ̀rọ̀ lákòókò tó ń gbàlejò aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì British sórílẹ̀‐èdè Nàìjíríà ìyún dókítà Richard Montgomery lákòókò àbẹ̀wò eléyìí tó ṣe sí olú iléeṣẹ́ àjọ náà tó wà nílùú Àbújá. Ó wá sọ̀rọ̀ lórí bí àbọ̀ ọ̀hún bó ti ṣe wáyé nípasẹ̀ ẹ̀kọ́ eléyìí tí wọ́n rí kọ́ látinú ètò ìdìbò gbogbo tọdún 2023 pàápàá jùlọ lórí ìkọlóminú nípa dídáradé ìmọ̀ ẹ̀rọ fún ètò ìdìbò. Ó ṣàlàyé ọ̀rọ̀
lórí bí àbá ìgbésẹ̀ náà bí kò ṣe sí nínú àṣàrò ìnáwó àjọ INEC tó ń ti bí àjọ ọ̀hún bí wọ́n ti ṣe wá gbogbo ọ̀nà láti mú ìgbésẹ̀ náà ṣẹ nítorí ipa pàtàkì rẹ̀ nínú fífi okun òtítọ́ ètò ìdìbò sílẹ̀ ní ọjọ́ iwájú. ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí náà ti ṣe ìmúdúró ìdájọ́ gbígbẹ́sẹ̀ lé àwọn dúkìá olówó iyebíye méje eléyìí tó gbẹ̀yìn tó jẹ́ ti ọ̀gá àgbà ilé ìfowópamọ́ àpapọ̀ tẹ́lẹ̀ rí Godwin Emefiele. ìgbésẹ̀ náà lórí sí bí wọ́n ṣe wọ́gilé ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí dídènà mọ́ bíjọba bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé dúkìá náà tó ń ti àtúnṣe ìgbẹ́jọ́ mìíràn lórí ẹ̀. nínú ìpinnu ìgbìmọ̀ adájọ́ márùn-ún eléyìí tí onídàájọ́ Ibrahim Saulawa léwájú wọ́n fààyè gba ẹjọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún bẹ́ẹ̀ náà sì ni wọ́n gbé ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà sẹ́gbẹ́ kan gẹ́gẹ́ bí iléeṣẹ́ móhùnmáwòrán Channels lẹ́ka tìpínlẹ̀ Èkó ṣe gbé jáde. ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn wọ́n ti kọ́kọ́ dájọ́ láti wọ́gilé àṣẹ gbígbẹ́sẹ̀ lé dúkìá tó kẹ́yìn ọ̀hún gẹ́gẹ́ bí àṣẹ ilé ẹjọ́ gíga àpapọ̀ tó wà ní ìlú Èkó bó ti ṣe dá. ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà wọ́n sì tún pàṣẹ fún àtúnṣe ẹjọ́ ọ̀hún láti ìbẹ̀rẹ̀ wá. ẹ̀wẹ̀ ilé-ẹjọ́ tó ga jùlọ wọ́n ti ṣe ìdápadà ìpinnu ilé-ẹjọ́ ti tẹ́lẹ̀ lórí pé káwọn dúkìá méjèèjì ọ̀hún kó padà sí ọwọ́ ìjọba. ìdájọ́ ọ̀hún ló sì tún mú òpin bá ẹjọ́ Emefiele lórí àṣẹ gbígbẹ́sẹ̀ lé dúkìá eléyìí tí ilé-ẹjọ́ gíga tìjọba àpapọ̀ ti pa. gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti gbé adé àti ohun èlò ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí onírò ti kọ̀mú lé orí adé ọba Jonah Àwùjọọlá Ọlágbóyèga Kọ́ládé kejì lọ́wọ́. ìgbésẹ̀ ọ̀hún ló wáyé bí gómìnà bó ṣe ń ṣe àtúnjẹ́rìísí ìfarajìn ìṣàkóso rẹ̀ sí ti ṣíṣe àfikún okun àwọn olórí ìbílẹ̀ gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ ìjọba àti nínú ìdàgbàsókè ẹsẹ̀ kùkú. ìṣẹ̀lẹ̀ dídé adé ọ̀hún òun ló wáyé lónìí bí ọba Jonah Àwùjọọlá Ọlágbóyèga Kọ́ládé bó ti ṣe bọ́ sípò ọba aládé èyí tó ṣàmì abala tuntun nínú ìtàn kòmù ní ìjọba àbílẹ̀ Ìtẹ̀síwájú nípínlẹ̀ yìí. àwọn mẹ́fà nínú àwọn mọ́kànlá tó jẹ́ olùdíje tó jáde fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ APC nínú ètò ìdìbò abẹ́nú wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n mà ti kọ̀ jálẹ̀ sí aṣòfin sẹ́nitọ̀ Sharafadeen Ali gẹ́gẹ́ bí olùdíje dupò gómìnà ẹgbẹ́ òṣèlú ọ̀hún. àwọn mọ́kànlá náà tó kópa nínú ètò ìdìbò abẹ́lú ẹgbẹ́ òṣèlú náà gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà àwọn náà ni olóyè Adébáyọ̀ Adélabú, dókítà Adéwálé Karim, dókítà Múyìwá Gbadegẹṣin, amòfin Hakeem Agbájé àti onímọ̀-ẹ̀rọ Hakeem tó fi mọ́ Àlàó tó ń ti àwọn mìíràn. ẹ̀wẹ̀ mẹ́fà nínú àwọn mọ́kànlá ọ̀hún iná ti wá ṣàfihàn ohun tí ò tẹ́ wọn lọ́rùn nípa bó ṣe jẹ́ wípé àlí òní ẹgbẹ́ yàn láàyò. àwọn olùdíje mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n pe inú àwọn kò dùn sí ìpinnu ọ̀hún àwọn náà ni Hakeem Alao, onímọ̀-ẹ̀rọ Hakeem Alao tó fi mọ́ onímọ̀-ẹ̀rọ Rauf Ọláníyàn, dókítà Ayọ̀bámi Lam Adésínà, amòfin Hakeem Agbájé, ọ̀gbẹ́ni Ọlọ́ládé Bákàrè àti amòfin Musibau Aṣáǹkẹ́. àwọn olùdíje ọ̀hún wọ́n wí pé ẹgbẹ́ òṣèlú náà kò tọ́ ní ìlànà tó yẹ nínú ètò yíyan olùdíje eléyìí tó tọ́. èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti alẹ́ òní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣíṣọ lójú àwọn ọkùnrin mẹ́ta tán fẹ̀sùn kàn nípa lílọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ìjọba àbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. wọ́n ṣàfihàn wọn níwájú ilé ẹjọ́ gíga àpapọ̀ tó wà nílùú Àbújá pẹ̀lú ẹ̀sùn 10 tí wọ́n fi kàn wọ́n lórí ìjínigbé, ìgbésùnmọ̀mí, ṣíṣe ìpamọ́ ìròyìn àti àlàyé tó fi mọ́ ìwà kùsà lọ́nà àìtọ́. ààrẹ Bọ́lá Tinubu buwọ́lu ìwé àṣẹ ààrẹ lórí àmójútó dúkìá orí afẹ́fẹ́ tọdún 2026 lórí àlàkalẹ̀ ìlànà ìṣọ̀kan láti ṣe àfikún okun àmójútó ọrọ̀ ajé ìgbàlódé díjítà eléyìí tó ń gbòòrò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. àjọ olómìnira tó mójútó ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí yan INEC wọ́n ti sọ̀rọ̀ lórí ohun tí wọ́n ń gbé wò
nípa àyẹ̀wò ètò ìmọ̀ ẹ̀rọ fún ìdìbò àti ìdánilẹ́kọ̀ọ́ ètò ìdìbò ààrẹ gẹ́gẹ́ bí lára ìgbáradì wọn fún ètò ìdìbò gbogbogbò tọdún 2027. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti gbé adé àti ohun èlò ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí ọba onírò tìlú Kọ̀mú fún orí adé ọba Jọ́nà Àwùjọlá Ọlágbóyèga Kọ́ládé ẹlẹ́ẹ̀kejì. Èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti alẹ́ òní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọ̀hún ló wáyé látọwọ́ Kúnlé Olówù. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893 lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Fún àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ kàn sí wa lórí ẹ̀ ẹ lè kàn sínú kùlù ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. Oyeolorun Adegoke ni oníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ẹ̀ ń gbọ́ wa o. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ láòsùn.